ìròyìn tó tún balẹ̀ rèé o. ọ̀rọ̀ lórí ṣíṣe owó ilẹ̀ nàìjíríà kúmọkùmọ mà ti di ohun tí àwọn àjọ efcc kò fẹ́ fi ọwọ́ yẹpẹrẹ mú mọ́ o. lọ́wọ́lọ́wọ́ bí a ṣe ń sọ̀rọ̀ yìí, gbajúmọ̀ oníṣòwò kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Pascal Okechukwu tí gbogbo ènìyàn mọ̀ sí Cubana chief priest ní àjọ efcc ti fojú rẹ̀ ba ilé-ẹjọ́ gíga àpapọ̀ ti ìpínlẹ̀ èkó fún àwọn ẹ̀sùn lórí owó náírà. níbi fọ́nrán kan tó gbalẹ̀ kan ní orí ẹ̀rọ ayélujára ni wọ́n ti rí bí Cubana chief priest ṣe owó nàìjíríà. ẹ̀sùn mẹ́ta ni wọ́n fi kan Cubana chief priest níwájú adájọ́ Kẹ́hìndé Ògúndáre. èkíní ni ṣíṣe owó náírà kúmọkùmọ. èkejì, fífọ́n náírà fún wákàtí méjì níbi ayẹyẹ kan ní ọjọ́ kẹtàlá oṣù kejì ọdún 2024 ní ilé ìgbafẹ́ èkó. ẹ̀kẹta ni títẹ náírà mọ́lẹ̀ èyí tí ó lòdì sí òfin ìṣe báǹkì àpapọ̀ ti ọdún 2007. Cubana chief priest jẹ̀bi àwọn ẹ̀sùn tí wọ́n fi kàn án nígbà tí ó ń jó níbi ayẹyẹ náà tí ó sì tẹ àwọn 500 náírà mọ́lẹ̀ tí ń ṣe owó orílẹ̀-èdè nàìjíríà gẹ́gẹ́ bí ìròyìn fi yé wa. àmọ́ wàyí o, wọ́n ti dá a sílẹ̀, ìyẹn ni pé wọ́n ti fún un ní bẹ́ẹ̀lì látàrí pé Davido ní pé òun kò ní rí fún oṣù mẹ́fà kẹ̀ kò ṣeé ṣe. wọ́n fún un ní bẹ́ẹ̀lì pé kí ó san mílíọ̀nù 10 náírà gẹ́gẹ́ bí owó ìtanràn pẹ̀lú onídùúró méjì látàrí pé ó ní òun kò jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kàn òun. lọ́jọ́ àìkú, àjọ efcc ṣàfihàn pé àwọn tí ń ṣe àyẹ̀wò ọ̀pọ̀lọpọ̀ àwọn olókìkí láwùjọ fún irú àwọn ẹ̀sùn báyìí. nínú ọ̀rọ̀ tí agbẹnusọ àjọ náà sọ, ìyẹn Délé Oyèwálé, ó ní ọ̀pọ̀lọpọ̀ wọn ló ti fi ọ̀rọ̀ ọlọ́gbọ́n ránṣẹ́ tí àwọn ìgbìmọ̀ ìwádìí sì ti ránṣẹ́ pé àwọn ẹlòmíràn. lábala ọ̀rọ̀ lórí ṣíṣe náírà kúmọkùmọ láwà tí gbajúmọ̀ olórin tàkasúfèé Habib Kìkíọlá tí gbogbo ènìyàn mọ̀ sí Portable fi fọ́nrán kan léde lórí ìtàkùn Instagram níbi tí ó ti rawọ́ ẹ̀bẹ̀ sí àjọ EFCC pé kí wọ́n dákun kí wọ́n ṣàforíjì fún òun bó bá ṣeé ṣe pé wọ́n bá ṣalábàápàdé fọ́nrán ibi tí òun ti ń náwó fún àwọn olólùfẹ́ òun. bí ìyẹn sì ti ń lọ lọ́wọ́lọ́wọ́ ní ìròyìn tún gbé fọ́nrán kan jáde lórí ìtàkùn Instagram pé ọ̀dọ́mọkùnrin olórin tàkasúfèé kan tí wọ́n ń pè ní Sulaiman Shekoni Solomon tí ọ̀pọ̀ mọ̀ sí Kaid wà ní ipò ẹlẹgẹ́ látàrí pé ó ń ṣẹ̀jẹ̀ láti inú tí wọ́n sì ti gbé dìgbàdìgbà lọ sí ilé ìwòsàn. tó ohun tí ó ṣe gan, bí ó ṣe ṣẹlẹ̀ àti ilé ìwòsàn tí wọ́n gbé lọ kò tíì di mímọ̀ fún ẹnikẹ́ni. níbí ni wọ́n ti mẹ́nu dúró títí dìgbà tí wọ́n tún máa mú ìròyìn míì wá fún yín. Agnes Olúwatósìn ló ń jábọ̀ ìròyìn náà láti ìkànnì Jígí Alára.